بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على رسول الله وبعد أيو لبومي أيو لتدسيمي تيام بامي بو إليكيجي تيام دالوري تاف مام بي بيولون سبحانه وتعالى أوناني ريرينكا تارينكا تاتون لبانكا مو arimi aligbamu imi nbe ari aligbamu ninu awon nkan oni awon sele mi ma nsele ta fi mati to bi olodun subhanahu wa ta'ala eli pe olodun so ninu oro re فَإِذَا رَكِبُوا فِي الْفُلْكِ دَعَوُا اللَّهَ مُخْلِصِينَ لَهُ الدِّينَ فَلَمَّا نَجَّاهُمْ إِلَى الْبَرِّ إِذَا هُمْ يُشْرِكُونَ ايو انتو لون بالي كيو لا سون اولون تي اوي تي اوي ايان يي تي با و انو اوكو اوجو اومي ti n fi logbologbo bo ye pe ma se se ni kokan ta wa na elomi ti o mo oba to da rara elomi to fe jade o fe jade lo bi kan ko ti eran ti olohun sugbon to ba di pe inu bi to wa ewu o ri pe ah nkan kan sele se le iko ni o pa orun o ka lu ko mo parugo won mo kipo lo ron je ba n benu opojo mi won mo kipo lohun mukhlisina lahu di wa pe on nikan olorun ba dikela nikan ni won sin won okan won ro mo lohun falamma najahum ila albar idahum yushriku tuma de ma tun ti la ninu ewu ntan oh won tun bere si ni ma se bo lo ni eni ti o so pe ah nti eh o nso mara oni kene kan ni oni kene kan won ka lu ko mo lo mo nkan won gbagbe eni to la won ti se allah subhanahu wa ta'ala ikan ninu awon fa awon yani to je daiya on so itakan okay awon lo ilu kan lojo kan lati lo sise olohun an wo oko furufu nkan kan wa sele ninu plane to ku emi opolopo awon eyan si soke tolukaluku ti n wo pe seke se ah iseke se pe titan awon ti de loni afa ni o n ba gbe mushafu awon pe awon ba n ka so bi won se n ka be ni ikan ninu awon ti won jo wa nu plane ti se muslimi lo ba wa joko legbe afa dakun je ki ohun re o tun lo oke si ani be le lomi na ti se muslimi lo na ba zoro dakun tun ma kasi baya olohun oba je ki kati ki ran ton ke yen olohun afi a je ki alawa e wo nkan kini mo fe yo nbe ni pe e ri pe nigbati nkan de ẹ rí pé nígbà tí oníkálukú wà nú ewu wọn ṣe kí ni o wọn rí ẹni tí ń kí nǹkan àti wọn mọ ìpín tí ń kí yẹn wọn mọ wípé ní ti ẹ ó fẹ́ fi ètò ṣe súnmọ́ adẹ́dàá ni allah subhanahu wa ta'ala ṣùgbọ́n òun ọ̀tẹ́lẹ́ ẹ wá wọ́gbà tí wọ́n wà nínú ewu inú tí ó lè jẹ́ ìparun fún wọn àfààní pẹ̀lú àánú ọlọ́run la àwọn nínú ewu ti o ba sele lojo na ta ba wo a ri pe ewu isele ewu yi inu nti a eyan le inu nti o n daleri a bibe allah subhanahu wa ta'ala nitori pe ati kiferi ati eni elomi nbe o ti egba polo nbe sugbon ko sin ẹlòmí ò tí ẹ gbà pé ọlọ́run tí ẹ ń bẹ rárá gbogbo wọn ń gbà tí wọn bá kó sínú ewu
gbogbo won na ni won ma sa kilo kilo gbogbo won na lo kan won oro lo bi kan pe ah ase eni kan be to le gba won abi Allah subhanahu wa ta'ala ki o salekun agboye fe nikokan wa inu ta le fi fese re rinle nipa bibi Olorun subhanahu wa ta'ala un la dama to lon ti de nikokan wa lati le dama to daba wa fa in una ni dalalatul fitra fa inna kathiran minan nas alladhina lam tanharfu fitrahum yu'minuna bi wujudillah attal bahim al'ujm tu'minu bi wujudillah fal fitr majbulatun ala ma'rifati rabbi subhanahu wa ta'ala wa tawhidihi qala subhanahu wa ta'ala وَإِذْ أَخَذَ رَبُّكَ مِنْ بَنِي آدَمَ مِنْ ظُهُورِهِمْ ذُرِّيَّتَهُمْ وَأَشْهَدَهُمْ عَلَى أَنْفُسِهِمْ أَلَسْتُ بِرَبِّكُمْ قَالُوا بَلَى شَهِدْنَا أَنْ تَقُولُوا يَوْمَ الْقِيَامَةِ إِنَّا كُنَّا عَنْ هَذَا غَافِلِينَ الله بارك يلا اجي كان ما يبي inu adama to ni kaluku wa to je yi pe o ti sele ti wa lati ni pile igba to lohun ba leke ola to ti seda wa ta kan ti daye olohun ba leke ola ti gberi o ti mu wa lohun o kaluku wa lati jeri bibi olohun al fitiro niye yẹn ni pe gbogbo wa pata awule ti jeri bibi olohun olohun ba like ola ngba nbi pe se abi yin so olohun ba yin gbogbo wa ni ah iwo olohun ba wa o iwo olohun ba wa so olohun wa nso fun wa pe inte ti wi ni o komo ba di ojo gbe ndi alkiyama ke ma ba so yi pe e mo o tumo ti pe gbogbo wa lati se apatenu jewo bibi olohun ati sapatenu jewo opo na ni Allah subhanahu wa ta'ala latari be aya yi erpe ntin daleri tadullu ala anil insan majbulun bi fitratihi ala shahadatihi bi wujudihi subhanahu wa ta'ala gbogbo wa odun pe gbogbo eniyan pata lo je yi pe intolon damo wa o na ni pe ati jeri bibi olo eleekan dalalatu shar'i to je pe ari ninu alquran ake ninu hadisi onse olon sallallahu alaihi wasallam faqad ja'at ar-rusul bi shar'i la al-mutadammina li jami'i ma yasluhu lil khalq awon ise olon won ti salaye ofin olon fun wa ofin olorun yi gbogbo n to ko sinu ti o se ieda re lanfani ni wa hada yadullu ala anna alladhi arsalaha huwa rabbul alamin ele n to ka si pe eni to ran gbogbo awon ojise yi na lo ba to da gbogbo aye pata wala siyama hada alquran hada alquranul majid alladhi a'jaza albashar an ya'tu bi mithlihi papa julo alquran yi to gbangban oro olohun to lohun ba like ola to fi ran si olohun sallallahu alaihi wasallam e yi to je nasikhu fun gbogbo awon tira to lohun ti fi kokoran awon ojise re e yi to ko to ye pe omo niyan kagara lati muru re wa wa mimma yadullu ala wujudillahi hadhihi alhayawanat walmahad waljibal walanhar walbihar inu tin to ka le ri bibi olohun e wo orisisi awon eranko in ta mo la mo e mo ye eranko o wa documentary ta mo wo eyo ti mo ri awon eranko mi yo si ma jo yan loju ti mo pe eh ede olohun na lele to fi denu omi eyo si mo ri awon tin be ninu odo pe ah ede olohun na si lele orisise awon oke awon bi to ga awon iseleru awon budo waqtilafu alsinatin nas wa alwanha ede orisise ede ninbe orisise awon ninbe
وما بينهم من تفاوت العقول والفهم تبا ولا ني ارا وا انو تي فين سري بيبي اولون نيه لا كاي واسو توتو اغبوي واسو توتو والحركات والسعاده والشقاوه وفي تركيبهم من الحكم في وضع كل عضو من اعضائهم في المحل الذي هو محتاج اليه فيه اري بي لو بيبو وا اوريره ايداكيجي ري اوسو توتو ايبي اغبي كالي اوني كالوكو ايوو ان تولون اوبا لي كي اولا سو اولون ني وافي انفسكم افلا تبصروا ẹyin náà ẹ wòye ni láàrin kẹ wòye láàrin ara yín àrísà mi bíbẹ mi ọlọrun ọba àlékè ọlá ń bẹ ńbẹ tẹ bá wòye dáadáa abáàmú lé orin wá àtàwọn lé orin tí ó gbajúmọ̀ dáadáa tá a máa wí pé wà fi kú lè ṣe yín lawú ayatun tẹdúlù ala anahu wahid ọkọ jù bá ń lọ tó ń dá lérí bíbẹ ọlọrun ohun àrísà mi tá a mọ̀ rí tá a fi mọ̀ mọ̀ yìí pé allah subhanahu wa ta'ala ọ̀kan ṣoṣo ni ọlọ́run ọba àlékèọlá ó sì ń ṣèké ni ó sì ń bẹ láàyè rẹ̀ látàrí bẹ́ẹ̀ a tún máa tẹ̀síwájú pẹ̀lú àǹtí al-imanu billah tó kó sínú nípa pé oko al-iman bil uluhiyya ó kó sínú ẹ̀rí pé a sọ àti sọ nípa rububiyya àti sọ a máa sọ fún wa nípa olùhíyà ìnígbàgbọ́ nípa pé ẹni tó yẹ ká sìn subhanahu wa ta'ala náà ni allah subhanaka allahumma wa bihamdika ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin alhamdulillahi rabbil alamin.